Welcome to Ogbomoso World Class website, www.ogbomosoconnection.com. This is Ogbomoso official website to access the latest news about Ogbomoso in Oyo State, Nigeria. This live video represents the negative encounter experience on 1607 year 2019 in Ladoke Akintola University of Technology. Lautech Vice Chancellor orders some librarians to send 40 bits of computers to Sobo. With the efforts of Egbe Omo Ogbomoso, Ogbomoso Parapọ Home Organization, and the entire sons and daughters of Ogbomoso who disallowed them and took the items, including the driver, to the police station, they could have achieved their betraying attempt. Let's watch the live evidence. Can you see the school staff bus using to execute the plan? This is the Lautech computer warehouse related to the library. Can you see the live evidence? Can you see? Ekaabo si ayelujara ilu Ogbomoso, www.ogbomosoconnection.com. Fun for any enti e o like ede Yoruba rara ati enti e o enti e like ede Yoruba ati enti e o feran lati ma gbo ede Oyinbo. Onti an so ninu foran yi ni pe alase ilewe Ladoke Akintola University of Technology. Oni ki awon to wa ni library ki won ko computer ti on lo bi ogoji lo si ilu Osogbo. Won fi to wa leti awa egbe omo Ogbomoso parapọ eka tile. Neyin opolopo egbe ju awa egbe omo Ogbomoso parapọ eka tile ati opolopo omo bibi ilu Ogbomoso. A fi olopa mu eru na awon computer ti bi ogoji na ti won ko lo si Osogbo ati awako driver oko na ati gbe won lo si odo awon olopa. E ka lo wo eri to daju. Let's go and watch the live evidence. Eri to daju leleyi o, ile computer toton Lautech leleyi tan ma ko computer si. Eri to daju leleyi fun gbogbo omo ilu Ogbomoso kaafi gbo agbaye. Eri to daju lele fun omo Ogbomoso ati alejo nile loko ati leyin odi. Eri to daju lele o. Let's go and watch the second video. Can you see? Eri to daju lele yi o, fonran re lele. Can you see the man? Can you see the young man packing about 40 computers out of the library to Osogbo? Se ti ri arakunrin na lo kan to gbe computer bi to nko computer jade ko ninu library lo si Osogbo. Se yin ti ri eri to daju bayi? Can you see? Se ti ri eri to daju? Can you see the live evidence? Ohun ti a fe ko yin ni pe ki o to wuwa buruku si ilu Ogbomoso, a fe ko ronu dada. Nitori pe lati eni lo gbogbo ati rere to ba se silo Ogbomoso a fi fun gbogbo agbaye omo Ogbomoso ati alejo ni leko ati leyin odi oruko re o si ni pare lai lai to ba se bi si ilu Ogbomoso na a o fi yan ni www.ogbomosoconnection.com fun gbogbo omo ilu Ogbomoso ati alejo ni leko ati leyin odi ka ki gbogbo agbaye bo ba se bi a o fi yan oruko re o ni pare bo ba se re si ilu Ogbomoso na oruko re o ni pare. Fanfa ni pe eyin ti e gbadun video yi. A o to video yi wo lekan si. E o gbadun e lati bere dopin. E o si ri live won si ko computer jade ni library wa ni Ladoke Akintola University of Technology ilu Ogbomoso lo si Osogbo. Fun alaye lekun rere, for more information. E lo si www.ogbomosoconnection.com. Go to www.ogbomosoconnection.com. God bless you. Thank you.
Ogbomoso.